sún ibà Alágolódò yèyé ọmọ. Ìyá mi ẹ̀wù jí yèyé sún ibà alágolódò yèyé ọmọ. Àmúra olúwa tún ṣẹ̀gẹ̀ṣẹ̀ Anike nílé máma dáná alóòrùn mátàgbó lómi tútù aláwòye bá ń wo mọ́ mi Alágolódò yèyé ọmọ. Yèyé Ọ̀ṣun ibà Alágolódò yèyé ọmọ. Ìyá mi ẹ̀wù jí Yèyé Ọ̀ṣun ibà Alágolódò yèyé ọmọ. Àmúra olúwa tún ṣẹ̀gẹ̀ṣẹ̀ Anike nílé máma dáná alóòrùn mátàgbó lómi tútù aláwòye bá ń wo mọ́ mi Alágolódò yèyé ọmọ. Yèyé Ọ̀ṣun ibà Alágolódò yèyé ọmọ. Ìyá mi ẹ̀wù jí Yèyé Ọ̀ṣun ibà Alágolódò yèyé ọmọ. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Olúwẹ̀rí dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Olúwẹ̀rí dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, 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 ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Olúwẹ̀rí dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, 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 ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Olúwẹ̀rí dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Olúwẹ̀rí dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọ̀ṣun jẹ́ gbàgbà, Olúwẹ̀rí dòṣùpá o. Olúwẹ̀rí dòṣùpá o. Olúwẹ̀rí dòṣùpá o. Ọ̀ṣun gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, Ọ̀ṣun jẹ́ gbàgbà, ìyá mi dòṣùpá o. Ọba ẹ̀dá kùn sí mi báyìí lánàá. Èmi rán lọ sóko etílé àìlá òsì nílé yóò sì tọwọ́ ọ̀rùn lé pátápátá ó tó dé. Àìná ló lóun wá wò mí lé lálẹ́ àná. Nígbà mo sì retí rẹ̀ títí tí n ò rí ló jẹ́ ní wá wò fún ara mi lónìí. Ṣé ń jalè ní tí èdè lẹ́yìn lóru? Ẹ̀yin ìtílẹ̀ tún léyìn. Sì yóò tó rẹ̀. Ọ̀dà bọ́bádé èmi ò jíṣẹ́ kó béèrè rẹ̀. Òun náà lè padà wá. Ó sì dùn mí o. Má bínú. Ẹ dákun bó bá dé ẹ bá ń jíṣẹ́ pé mo wá. Ọ̀kárì. Ó lẹ́yìn bá tí wàá ṣe báyìí. Àwọn àsìn wọ́n máa wọ́pọ̀ kí. Funfun lóní o, funfun lóní o, yèyé mi alómi lódò, funfun lómi o, yèyé mi alómi lódò, funfun lómi o, funfun lómi o, funfun lómi o, yèyé mi alómi lódò, funfun lómi o, yèyé mi alómi lódò, funfun lómi o, yèyé mi alágbo tí wàá sàn. Funfun lómi o, alágbo nílé má fi ìṣàrò. Funfun lómi o, funfun lómi o, funfun lómi o, yèyé mi alágbo lódò,
funfun lómi o yèyé mi alágbòlódò funfun lómi o alágbónílé tí wà àrùn sọ funfun lómi o alágbónílé tí wà àrùn sọ funfun lómi o alágbónílé má fi ìṣàrùn funfun lómi o funfun lómi o funfun lómi o yèyé mi alómi lódò funfun lómi o yèyé mi alómi lódò funfun lómi o funfun lómi o funfun lómi o yèyé mi alómi lódò funfun lómi o yèyé mi alómi lódò funfun lómi o yèyé mi alágbo tí wà àrùn sọ funfun lómi o alágbónílé má fi ìṣàrùn funfun lómi o funfun lómi o funfun lómi o yèyé mi alómi lódò funfun lómi. ẹ máa rọra bí ẹ máa rọra ẹ jẹ́ ká ṣe kọ́mọ́kóbó. ó sì jí ó nà ṣe o. ẹ ṣì kí rẹ ẹ ṣì kí ẹ ṣì kí a. ẹ̀gbọ́n náà ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀ Àyìnlá a lè tóra ní dárìn ká má lè máa bára wa tọrọ. òun dè ní ọ̀rọ̀ tá à ń bá Àyìnlá sọ láti jọ yìí bá ṣe ń bá sọ ló ń tètè ikú. ọ̀rọ̀ sì nílé ibi tó bá ti bá ní láti sọ. Àyìnlá ó pọn ọmọ ojú lóòótọ́ ṣé mo pé ọ̀rẹ́ ni wá ni ó pọn ọmọ ojú lóòótọ́ ìwọ mọ̀ pé ọ̀rẹ́ ni wá ká máa bára wa sọ̀rọ̀ kó wá ká sì máa gbọ́ síra lẹ́nu kí ni kókó gan-an ó pọn ọmọ ojú kó dáa. ìwọ ni kìíní tó wá ń bọ̀ ìwọ náà ń bá sọ̀rọ̀ fún wọn lẹ́sùn báwo ló ṣe nǹkan sọ gbogbo náà ṣé gbogbo wa bá a ṣe ń tọ̀ rẹ ṣáà ní ìdá. ó dà. mo ní ìwọ̀n ò fẹ́ nǹkan ẹ sì ń fi tipátipá tì bò lóhùn. bá a ṣe ṣe làárí o èèyàn kò kíyàn náà rẹ̀ lódì o. ṣé ọ̀rọ̀ ló ń sọ ń gbòòrò ẹnu ṣé n tó ń sọ sóun ṣe ti ààrẹ gbọ́ sá níwọ̀n tó yẹ kó máa gbégbá ọpẹ́ téye elédùn àwọn ọmọ bàtàbàtà báwọn tó sì fi jìn kẹ́ ẹ̀ àbí ẹ́ ìwọ́n sọ pé òun fẹ́ sí o ó ṣe o ó ṣe. ó fẹ́ kákùnrin ni ó fẹ́ kákùnrin Adigun Adigun mò ń táyé wọn níbi tó bá jẹ ká ti bá ọgbọ́n tá a bá bá gbọ̀n bẹ́ẹ̀ á máa dunni jẹ pé ṣé bó ṣe rí lọ́kọ̀ ọpọlọ rẹ rí ni olóòrò mo ní mi ò fẹ́ nǹkan ẹ sì fẹ́ tìbọ̀ lọ́rùn ọmọ ẹ kí lè fẹ́ gan-an ní pàtó. ìjọba wù iná iná tẹ̀ta ẹ lọ bẹ̀ ẹ lọ tẹ́rí sí i. wọ́n ní igbó ìparun rèé ó sì ń fẹ́ tọ́ orí bọ̀bẹ̀ a kì í sọ fọ́mọdé kó má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo ẹni tó bá ti sọ pé igbó ìparun rèé a ní sọ fọ́mọdé kó má lọ bẹ̀ o ìgbà tó bá lọ bẹ̀ tó bá parun yóò mọ̀ pé ibi tó ń lọ òun ó parun ni. ebùnú ọmọ tí à ń bá ẹ sọ pé kò fẹ́ tí ò ní orí pọ́pọ́ rìn tí inú ìjọba ṣe fẹ́ mi èmi yóò gbọ́dọ̀ pẹ́ mi àti bẹ́ẹ̀ ni. ìwọ ni tó bá ń wọ̀ lọ fẹ́ tó bá sì wọ̀ náà wọ̀ fẹ́ bó bá sì jẹ́ wọn náà Àdìgún onírúgbọ̀ yẹ̀wò kẹ́bi tó búkọ lọ fẹ́ ẹ lọ wọ gbó parun wọ́n ní wò fẹ́ ẹ tí kò wọ́n yọ sí. wo bí kò gbọ́ jáde kó tó ká gidi borí bí kíní kàtà àbúrò dákọ sọ fẹ́ gbọ́ òun gbọ́ ọlá pé mi nífẹ̀ẹ́ rẹ ni àmọ́ èmi ò mọ̀ ní tiẹ̀ sí èrè tí ẹ yí ọ̀rẹ́ wa yìí ó yà wèrè gan wọ́n ti dààmú rẹ̀ ayé ti dààmú rẹ̀ wọ́n bàbá rẹ̀ ló ti jọ páàgò. ilé ló ti bá ojú ọgbọ́n ẹ̀ ó dà bẹ́ẹ̀ ẹ jẹ́ máa lọ bí tá à ń lọ. ṣé wàá rí ibi tá à ń lọ èmi ò lọ mọ́ kí ló dé. torí wípé mo ti ń wò yín láti bí ọjọ́ mẹ́ta mo ní ìwọ̀n ò fẹ́ nǹkan ẹ sì ń tẹnu mọ́ afẹ́ dàda fún ọ. afẹ́rẹ́ kan ni. ẹ̀yin tí mo pè lọ́ọ̀rẹ́ ẹ̀ bí n bọ́bọ́jú bá pe fí ó ṣeé ṣe kẹ́ ẹ fún mi ní wo jẹ. ẹ kí la gbé kí lè jì. ṣèbí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò fẹ́ ẹ sì ń tẹnu mọ́ dájúdájú ó ní nǹkan tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀ alágbẹ̀dẹ yín ti ń lu ni lójú kan ó ní tó fẹ́ mú jáde èmi ò sì ní jẹ́ pamí kékeré tó bá wá ń wọ̀ tó fẹ́ fẹ́ lọ́fẹ̀ẹ́. Adigun wọn bá fà. bàbá fún ìjọba torí ẹ padà ẹ̀yin ẹ padà pamí. o ti lọ mọ. ọ̀ padà lórí ọ̀rẹ́ àbí ọ̀ padà. wẹ́wẹ́wẹ́ ẹ ti lẹ̀ ẹ jẹ́ kó máa lọ. ìgbà tá a dẹ̀ ń bá tó tí ò wá gbọ́ nǹkan bẹ́ẹ̀ ni. ó wo gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí òun ló mọ̀ tó bá ní nǹkan tó gbé òun táwa fẹ́ kó jẹ́ tiẹ̀ tó bá ní kò wò ó. ẹ ti lẹ̀ wá máa lọ. wá ìwọ ló ṣe làákàyè bíbó ẹ ẹgbẹ́ yóò dà fún nǹkan kan níṣẹ́ ọ̀ ṣe làákàyè ìbọn rẹ̀ wá ni ṣé kí nǹkan wá ṣe làdúrà tiẹ̀ ni
oní tó bá ṣẹlẹ̀ sí okòókò tó yẹ kó sọ tó sọ. ìgbà tá a pè pé kó wá sóríire tó ní oríire òun. àbí kí ló fẹ́ ṣe. àbàlẹ̀ bí ọ̀rẹ́ ìdílé akájà ni. èyí ní lákàyè èyí ní lákàyè. olú odò iye mọ̀já o ọ̀gẹ̀dẹ̀ ààrẹ ìpọ̀sọ̀ gbòòrè iye mọ̀já lèwe ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi. ọ̀rẹ́dẹ́ alẹ́ ìpẹ́ Ṣàngó iye mọ́já gbèrè ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi. olúwodò iye mọ̀já o ọ̀gẹ̀dẹ̀ ààrẹ ìpọ́n Ṣàngó iye mọ̀já yèyé ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi. olúwodò iye mọ̀já o ọ̀gẹ̀dẹ̀ ààrẹ ìpọ́n Ṣàngó iye mọ̀já yèyé ọlọ́mọ rẹpẹtẹ lábẹ́ omi. bẹ́ẹ̀ni kí ló ń sọ ṣé o mọ̀ pé nípa mi rédíò kan èèyàn àtàtà dùn mọ́ èèyàn kí mọ̀ yàtọ̀ kúrò wọn. dápò rẹ wa òkú papọ̀ mọ́yàwó ọkùnrin tẹ́ ìyàwó rẹ bí ọkọ ibi ó bá lọ gan-an ni ọ̀nà ọ̀bẹ. ọ̀rẹ́ mi kò sì bá ń bá yín láṣọ ìfẹ́ mi wà lókun ìyàwó yìí orí mi ò sì jọ ìwọ bá yín láṣọ. tí ì sí pé àárín tí èèyàn wà lánàá kò ṣe bí ẹni tó fún gbálẹ̀ àbí kọ̀ọ̀kan tó fi lọ́yìn. torí ewu láti gbọ́ pé ìlọ ọmọ bọ́ọ̀bọ́kùnrin sọ. èmi tó mọ̀ lánàá náà ni èyí torí èrè wà lọ́kùn mi nípa ara fún wọn ó sì sánú mi. torí bí ìbá ṣe ilé kú bọ́ọ̀sì lọ́rùn sọ́kùn wa ọ̀rẹ́ mi àjẹ́ ó sì dá olójú pé kọ̀ọ̀kan ò sí lọ́wọ́. ká mọ́ parọ́ èyí léwu. Bẹ́ẹ̀ni ó sì jọ. ó sì mọ kó lóyún mi ò dá pínpín. ọmọ pé ní abáṣu ti torí rẹ̀ náà ni mo ṣe ní tí ìṣe pé nǹkan kan ti sí ọ lọ́pọlọ. Bó ṣe ìgbàwọ̀ ṣe sọ fáyìn ṣáà ti jẹ́ kí ìgbà ìsìnkú ká tó kún ká fún ìkọ̀ra kúrò ní òye sí àwọn ló bá ó ṣíṣì Àyìnlá ọ̀rẹ́ mi ní akọ́lé bí wọ́n kọ́ mi lẹ́nu lọ. wọ́n ló kọ́ ọlọ́run mi lẹ́nu pápá wàdà. Àyìnlá èmi tó yẹ pé èèyàn rẹ́ níbi òsì dá ó ní ìdè wá sọ màmá ń jẹun. ọlọ́run ò ní. Ìjọ́jọ́ náà kọjá ojú wa náà láfẹ́ fi dé bẹ̀. dákun ìwo ní ti ọgbọ̀n bàbá ogún ọdún pinnu ẹrù rèé dọ́wọ́ gan ní èdè dáadáa. kíni gbogbo bí ọ̀rẹ́ wa Àyìnlá ṣé o ṣàkíyèsí kankan ọ̀rọ̀ tí ń gbọ́ mọ̀ ọ̀rọ̀ yìí dàbí adẹ́tẹ̀ tá a fẹ́ bá rìn ní tó ní ta bá dé kèlò ká dúró dò tó ṣàkíyèsí rẹ̀. kí ló ṣẹlẹ̀ gan-an. ìwọ Àyìnlá ṣèbè Àyìnlá ni kọjú sí i. nítorí rẹ̀ bí bá dúdú báyìí wọ́n ní ìwọ̀n rí ó lè tó bá. ìfẹ́ rẹ̀ lọ́kàn mi kò dé ní ìsinmi.
Kódà tí bá fẹ́ lọ kọrin, mo máa ń sìn ní gbogbo bá fẹ́ ṣe bá iye ní ìlú rí. Ọ̀la ikú ìwé ọmọ mi ló kan àyà mi ò sì sáré ìrìn ó jẹ́ ó tún máa ń bá ọkàn mi lójú oorun. mo mọ sẹ́yìn rẹ̀. Kí ló ṣe? ìlú gbogbo ló ní àlàáfíà ni ṣùgbọ́n kò gbóná rárá. ẹ jọ ṣé àwa torí pé ayédáyé ọ̀làjú ká sì máa fojú egbò tẹ̀lé yín látijọ́ táláyé ti dáyé ọkùnrin mímọ̀ tí máa ṣe ṣó tẹ̀ lóbìnrin bẹ́ẹ̀ ìwọ wá ní tẹ̀yìn obìnrin ìwò yìí ṣọ́ọ̀ṣì rò pé ó gbádùn ó má jẹ́ káwọn òṣàlẹ̀ yín yọjú wò ó ní. Ìwọ náà ti wá gbégbá bò mí o tó ń gbégbá bò mí ọ̀rẹ́ wa ó lè fẹ́ fi ṣe ọkùnrin ń dùn obìnrin ń dùn. Kí ẹ̀ka sá sí gbèdè. Òjòjò láti lọ. Tó wá èmi Àyìnlá ẹkùn ọkọ òkè arábà ń bí arígbọ́ taṣẹ́gun èmi kú láti ń pakú jẹ àjọ níyàn tí ń rìn lókun bí ìgbà yan yánú ìlúwa yìí kì í ṣe bí irú tiẹ̀ o ìwọ kíní kan bí pàṣọ koríko yìí kó sojú rúrú bá aṣọ náà gbọ̀ ó wá gbàgbé wàá lọ́wọ́ ya nílùú ìlúwa yìí o mo fẹ́ yan aya gidi o mo fẹ́ yan ọba ń talẹ́ o ṣé bí irú rẹ ni tójú funfun bẹ́ẹ̀ mi ègbodò ṣé ẹni sùn ṣé wíwo ni òtó wó ni àbí wòyàn ni òtó wòyàn. oníkọjá yìí ni ó tó wá wájú gbẹlẹ́yìn àbó ìkíni bó ti. ọ̀kan méjì kan wà lára obìnrin tí n lè fi ṣeré láyé mi mo sì wo gbogbo rẹ̀. kò ní kankan kò sí kankan bẹ́ẹ̀. Àyìnlá. a ní ọjọ́ náà bóyá lè ráwẹ̀. ó wà lára obìnrin tí ó sì lára mi. ó sì wò mí dáadáa ṣé orí mi Àyìnlá o tí orí mi o Àyìnlá o mo máa ń ní ìfẹ́ kan méjì lára obìnrin kí n fẹ́ sùn lálẹ́ kí n gbórí lérò rí báyìí. kí n sì máa jáde lọ kí n rí nǹkan bù lọ́wọ́ ẹ̀yìn. mo gbájú mo gbẹ̀yìn gbogbo rẹ̀ ní sí kàkàkà. ó wá bù ṣe gàdá ó bù ṣe gèdè òní èmi Àyìnlá o orí n tó dáa ò fẹ́ hàn mọ́ra. ọ̀rẹ́ wa ọ̀rọ̀ tí wọ́n náà sọ sí wọn wọ́n gbàgbé kó bẹ̀rẹ̀ àwọn nìyá wa o sọ wá lélẹ̀ ọ̀sàkíyèsí ilé gbogbo ojú ilé ìgbòkè ilé. mọ̀mọ́ ajẹ́mọ̀jọ́ bá o wọ́n fi run yọjí. irú ìrónìbó rẹ̀ fara gé ẹgbẹ́ bá aṣọ náà gbọ̀n òrè lẹ́yìn afárajọ lọ bẹ gún pákó. ọkọ mi sọ kankan pé sọ ìyàtọ̀ òun yìí. kò sí ní tẹ́lẹ̀ yóò ṣe fún ajáde eléyìí. sáàmù lọ ìfi ojú yín mọ̀ bó ṣẹnu pẹ́ẹ́pẹ́ yóò wá gùn yóò kó lọ ìníwájú tó lẹ́yìn yóò pẹ́ mọ́ la. kí ló wà lára obìnrin tí ó fi lára mi ò sì wo mi kí lẹ́yìn là ń wá tí ò rí lára mi kò sì wá bá ń dá dúró. àbí kò fẹ́ yí ọ ni. ọ̀rẹ́ mi. dákun bí wọ́n bá ń bí ọ̀sẹ̀ yìí wá mọ̀ dídán rìn. bí màá ti pè mí gan-an bí èmi là kalẹ̀. bó o lọ ṣe rán mi iṣẹ́ bú tí wàá mọ̀ jíṣẹ́ ìyá. mo bí sọ Àyìnlá ṣe wà lọ́kàn yìí mi ò jẹ́ bá ń rí lọ. kí n bọ̀ lè lọ. tí ẹ bá ń ṣe pé ọ̀ lójú inú títa rẹ̀ gan-an ó sì ti fọ́. kí ló rí lára rẹ̀ gan-an tó fi wọ̀n kódà ó di àkísà dìbò ilé gbà. dákun ó sì mọ̀ pé ọ̀rọ̀ ẹnu mi ò dá pínpín ọwọ́ tàbùkù bá mi mo bù ọ́ léyìí náà lẹ́yìn èyí bọ́ bá bí ọ dáa. tí ẹ bá ṣe tọ̀rẹ́ mo bù ọ́ léyìí náà. èmi náà sì fẹ́ tẹ̀lé wọn lọ àwọn eléré ibú adójúkọjá yìí. ọ̀rẹ́ mi ò sì pàtàkì lẹ́yìn ọ̀rẹ́ mi ò sì dápọ̀ sí dúró lẹ́yìn ọ̀rẹ́ mi. èyí ti ṣe tó wá pẹ́ mo fẹ́ jẹ́ kí ìyá rẹ sùn kí n tó wà ní.
ṣé o ti wá rí gbà? Mo ti rí ìgbà, àmọ́ mo fẹ́ kí èmi àti ẹ kájọ lọ jù ní sódò láàárọ̀ ọ̀la. Ó mọ̀ pé tá a bá jù ú ó ṣeé ṣe kó tún rí gbà padà lọ́wọ́ wa o. Bí a tó bá ti di àárọ̀ ọ̀la kó ètè jí ká mi mọ́lé káyọ̀tè lọ jù ú. Ìyẹn náà dáa. ò lè rí i. Kí nìdí? Mi ò lè rí. Bẹ́ẹ̀ ni, o Kí lè rí. nìdí? Ṣé wọ́n ló mu ni? Èmi ni mo mú. Ìwọ ló mu. Bẹ́ẹ̀ ni, èmi ni mo mú. Torí mo mọ̀ pé torí kíní ló ṣe ń ṣe wọ́nranwọ̀nran, ló ṣe ń ṣe bí ìwèrè, ló ń ṣe bí alágùnà kiri abúlé. Ewé tìbà, o ò lè bà tèmi jẹ́, èmi ni mo mú. Èmi lèmi ń ṣe bí alágùnà. Bẹ́ẹ̀ ni. Ó dà, òun dà. Láti ìgbà wo tí mo ti jù sódò. Ojú kí ni sódò? Bẹ́ẹ̀ ni mo jù sódò. Ojú kí ni sódò? Ewé, ó gbá ẹ létí. Omi kì í. Olórí wọ́n ti gbé padà létí. Ọmọ tẹ̀lé náà wò padà létí pẹ̀lú padà létí. Ìlú ìṣòwò pọ̀ ló ń gbé padà létí. Olórí yẹn kó gbá ewé padà létí gbọdọ̀dọ̀ bẹ́ẹ̀ o. Olórí ẹni tó bá ṣe tẹ́lẹ̀ ní kò ṣe rí ó di dandan kójú ẹ̀ rí tẹ́lẹ̀ ní kò rí. Ẹ̀yin ẹgbẹ́ mi ẹ ṣe jẹ́ àṣẹ sùúrù èmi kò fọ́ lára mi mo fẹ́ mọ owó èèyàn tó bá ewé padà létí kí ìmọ̀ àmọ́ Ẹ jẹ́ àṣẹ sùúrù. Àṣé ìmúníkà ni ò ṣe gbóòórùn ẹni ibi. Èmi atújà bí òjò. Èmi lọ̀rẹ́ mi wá gbé ṣubú. Ìtúnra mú níjà ìbọn. Mo ní láti túnra mú. Pẹ̀lú gbogbo agbára tí mo ní. Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ìdá ìlú ń bọ̀ ń bí? Ilé tó ò lè ní sùúrù kò jùmọ̀ mọ́. Bẹ́ẹ̀ni, ìdá ìmọ̀ lè wá torí ọ̀rọ̀ tó bá gba ọ̀sán èèyàn kò kí ń falẹ̀ sọ, ọ̀rọ̀ tó bá dẹ̀ gbalẹ̀ èèyàn kò kí ń fi ọ̀sán sọ. Kí wàá ló wá fẹ́ bá mi sọ tó tó yìí tó fi ń bọ̀ ń dà yìí? Ṣé wọ́n nìkan ló wá? Bẹ́ẹ̀ni, Ìwọ nìkan ló wá? Ṣé o wá ní baba nígbẹ̀jọ́? Ọ̀dà wọlé. Ọ̀dà wọlé. Mo gbé o. Mo bi léèrè pé ṣé wọ́n nìkan ló wá? Ó lóun nìkan lòun wá. Ṣé o ní baba nígbẹ̀jọ́? Kò sọ̀rọ̀. Ó yá wọlé. Wèrè rọ́ wọlé. Kí ni mission ọmọ yìí? Ọlọ́mọ ṣàánú mi. Kí ni ìṣẹ̀lẹ̀?
ó dà. èmi ò mọ nítorí tọ́fi ní káàdúró látọ̀rọ̀ kí là ń dúró fún gan ní pàtó. a ní o máa ní sùúrù kó tó máa rọjú bí kọ̀ọ̀kan àtẹ̀mẹ́rẹ̀. lẹ́mi náà wà á ní ká dúró fún èmi ò fẹ́ gbọ́ ọgbọ́n mọ́. Adigun o sì fún láyé. mo ti yẹ̀bá. aya ni kò ní bínú. onífẹ̀rẹ̀ mo rí mo ní wá tó ti ṣe kí la rí gbọ́. torí Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀sùn tó rí gbajúmọ̀ tí ó bọ̀ ẹ̀yìn orí ìgbé lásán ní ìṣúná wọn jẹ mo ní kò rí. tó sì wá rí o fún ìfẹ́ oníkọ̀kọ́dé o ìfẹ́ tí gbogbo ọ̀rẹ́ mi ló mọ̀ gbogbo ìlú ìpátá òun náà máa wájú ìgbéyàwó ìlà rẹ̀. mo lẹ́nu débẹ̀ ni òórí mi tán ni kò sí ohun tó fẹ́ tí mi ní ṣe fún un. ìfẹ́ rẹ̀ ń dá mi lóhùn gbogbo àwọn obìnrin tó ń bẹ lábí ìwà yìí gbogbo wọn ló ti kájú sí ní ìwọ̀n kan níbi ìgbà mi ìgbà ní ọ̀dọ̀ rẹ̀ nìfẹ́ mi wà. ọmọdé abẹ. sáré pé tó ń kó wá dáradára rẹ sàn nítorí ọ̀rọ̀ tó fi ránṣẹ́ pè nínú tí n bá mọ̀ pé ọ̀rọ̀ orí ikú ọ̀rọ̀ tí ò nítumọ̀ ọ̀rọ̀ tí ń rùn létí báyìí ló ránṣẹ́ pè mí fún ìwà kẹ́sílẹ̀ tẹ́ ìwà dé àwọn ará mi kúrò lọ́ọ̀dẹ̀ wà ìwà máa bọ̀ ń bí tó ọjà wèrè. má bí mi fọ́ gbádùn tó ọ̀wọ́ mi ọ̀wọ́ ra rẹ ni. wọ́n máa dá lọ́mọ ọkùnrin gbogbo obìnrin tí ń bẹ̀rẹ̀ ìwà pátápátá gbogbo wọn nífẹ̀ẹ́ sí mi ṣọkọ kí ló fẹ́ yín. mo ní ọjọ́ ọ̀rẹ́ ni mo gbà mí sórí rẹ pẹ́ sọ́ọ̀rì mo kìlọ̀ fún ọ. mo sì nífẹ̀ẹ́ rẹ ni ìfẹ́ rẹ ni. mo ní ọgbẹ́nu dákẹ́ sọ́ọ̀rì lọ́jọ́ pé tí n bá tún ń lọ àbò tí ẹ̀rí pẹ̀sẹ̀ mi ọwọ́ ajá ń dúró ọ̀rì náà rè fún ọ. iná wọlé o iná wọlé o jẹ́ àwọn wèrè ọ̀rẹ́lẹ̀ ìmọ̀kúmọ̀ ọ̀rẹ́ wọn lórí ibù ni o ó ti yá wèrè gẹ́gẹ́ ni o wọ́n bá wèrè tó dàbí àfin ó bá sọ̀rọ̀ ọ̀fẹ́ tó fẹ́ ni ìfẹ́ pàwọ́dánù ó dàbí kí n ká fi ń náyàn olórí ibú èmi débi lè jẹ́nu fẹ́ kọ́ ló wá ń jẹ́nu fẹ́ kọ́ kọ́. adigun gbẹ́jọ́ ń jáde ẹjọ́ rẹ pọ̀ ẹjọ́ mi pọ̀ èèyàn bá létí orí kọ̀ọ̀kan ṣe sí tẹ́lẹ̀ ọjọ́ bẹ́ẹ̀ rọ lọ́gì. irọ́ bó ṣe gbọ́ létí ó yẹ kó ní kẹ́mi fọmọ́ra ni kí wá dàkú kùgbó wà lọ́pọ̀lọ́ yóò rù. jẹ́ ìjó kí n kankan yé kí ni kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà. kò jẹ́ ń gbádùn lóbìnrin gbà fún. tó retí tó gbá mi. ìyàfẹ́ ni. ìyàfẹ́ ó ta mi. ìyàfẹ́ àgọ́ mi ni ó sì padà dẹ́ẹ̀dì yẹn rẹ̀. wo bí olórí ibú ni ọ. ó máa gbá mi létí nígbàgbà. ìlú jáwọ́ tí ó ti fẹ́. ta ló sọ ọ̀rẹ́ mi báyìí. ó ti yanjú wọ o àwọn aráàlú yìí ti yanjú wọ o ìyẹn gbọ́ létí oníyàfẹ́ ìfẹ́ pa ẹ́ dànù. lójú tí ó ní o. lójú tèmi nìyẹn. oníjà ni o. lójú tèmi nìyẹn. tó ń gbọ́ bí tó gúfe. ẹ gbà mí. wo bí torí wọ kíní kan bí bọ̀rọ̀ yìí. àmọ́ ká mọ̀ pàrọ̀ ọmọ ẹ̀ ń jáde yẹn gángan ni ó sì fẹ́ báyìí. ó di láì iná ti tẹ́yọ olóyè burúkú lọ́wọ́ wọ́n ní àfi ìjọ ti bá yín tó àtọ̀ fún ìjọ ti bá mú ọ ọmọ pé dàda ò lè jà ó lẹ́yẹ̀ tó gbójú. ọ̀rẹ́ wa ìfẹ́ pa ọ́ dànù. kí ni sọ̀rọ̀ wa kí ni ṣe ó sì hàn. ó yẹ káwọ́ gbé ẹbí àkọlé pé kàn sí. ẹ̀rí sùn ẹ farabalẹ̀. èèyàn ò ní jẹ̀fọ́ tí kó má káwọ́ gbé adẹ́rẹ́ tó dùn pa ẹ farabalẹ̀ o ẹ tẹ́tí sílẹ̀ kẹ gbọ́ kókó òwe lóhùn yẹn gángan jẹ̀rù rẹ̀. ṣe ọ̀rẹ́ wa tẹ́wọ́ yìí oníkọjáyè ni o oníkọjáyè ìkọjáyè tó pọ̀ gan-an onílẹ̀ yìí àlẹ́ àmúdá níbẹ̀ tí wọ́n yìí kò tó gèlètè ó fẹ́ mọ́ mi sìn kó tó fi ń pera rẹ̀ tí mo rí ọwọ́ báyìí létí ọ̀rẹ́ wa ta ni ẹ ń tọ̀ nínú ìlú ẹ̀ ni ọkùnrin wo ló lè gbọ́ rẹ̀ tiwa létí ṣé akílápá ni. ẹ gbà mí ó dẹ̀ pọ́pọ́ lọ tiẹ̀ náà ti lọ òun tó ń rẹ̀ yìí ó ti ń dààmú làákàyè rẹ̀ ṣé mo ti sọ pé ọkùnrin ni àbóbìnrin tí n bá wá sẹ́ni tó gbà létí fún yín kọ́. kò ní ṣe ní gbogbo yasọ bẹ́ẹ̀ mọ̀ ẹ wo bí Àdùnní ló gbà ẹ̀ tiẹ̀. Àdùnní ẹ̀ ó lọ dẹnu fọ́ kádùnní. Àbádùnní tí ń ṣe wọ́n rọ kiri ìlú kọ́ ni. owó nǹkan kò ní ṣe làákàyè. tí mo gbọ́ láì ọ̀rẹ́ wa kí ni o ẹ wá wo eré tí ń sá lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́ ẹsẹ̀ wọn kọ́ pàkọ́ báyìí. tó wá ti kó bàtà ọ̀rẹ́ wọn wọ́n bàtà. tó wá ti tó ẹgbọ́ Àdùnní sẹ̀mí. kí ló ṣe fún ọ. Àdùnní ìpínlẹ̀ tó ń sáré tẹ̀lé
tó ń sáré tẹ̀lé ó bá ní etí dọ̀dákun ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ mélòó gan ni àdùnní gbá létí bẹ́ẹ̀ sọ́ọ̀rì ọ̀rẹ́ wa ìsọ̀ báyìí mélòó bíi bò sọ́ọ̀mù àdùnní bó ti rí ni tí ọwọ́ àdùnní tó bá bá ẹ̀ ní etí báyìí ó wò bóyá àwọn ará ọ̀hún fi hàn ní. tí mo gbọ́ láì mélòó. alẹ́ kan wọ́n tó fẹ́yẹ náà. àdùnní sẹ̀mí ó yẹ kó gbàdúrà ẹ̀kan lọ bẹ́ẹ̀ mẹ́ta ló yẹ kó la etí rẹ̀. ṣebí kò ní làkà yìí ni òun tẹ̀lé àdùnní àti kó tẹ̀lé yé o fẹ́ yẹn lẹ̀ ó tẹ̀lé àdùnní àti àpáńdé níbi tó bá wà. ó ṣètò wáyé pé igi àbáfẹ̀yìntì lásán ni gbogbo ara báyìí lẹ́bi ṣẹ́gun. ó lè fẹ̀yìntì á. Àdìgún níwọ̀n tí mo pè lọ́ọ̀rẹ́ mi. mo bẹ pẹ̀lú rẹ̀. mo ti wá ń ṣe tó. kò dá káfíńkà mọ́ fún àwọn ẹ̀wà rẹ̀. kò dá sẹ́rí èmi jẹ̀gbá tí nínú tí yín náà ó dé. olóòní jẹ́ ọ̀fẹ́ dáadáa. Àdùnní ìta ní kí gbégbé má gbé mi. èmi mo ti padà fẹ́ Àdùnní. ó ṣe é Àdùnní kún báyìí tí ó sì máa bímọ lẹ́dẹ̀ẹ́ tí ó lóyún fún ọ ilẹ̀ lọkùnrin gbà. bàbá àjàlámù yóò padà jẹ́ yóò gbà pàpàjù tó bá jẹ ìgbà tí àti ìfọ́tí kó bá ti lé lọ́gbọ̀n yóò gbà fún. ọ̀rẹ́ wa ètò kan wà ní tí ó máa jẹ́ ìfẹ́ ni. ìfẹ́ ni mo jẹ́ ilé ìwọ kalẹ̀ kó tó dùn mọ́ ẹ lójú ni kó máa jẹ́ kalẹ̀. lójú àlá ẹ̀dùn lójú àlá ni ètò yìí gbogbo ilé fúlégé tó ń ṣe o níta ní kò ṣe náà ló padà sí. tìbú náà fẹ́ fẹ́ ni. ẹ fi lẹ̀ yóò ru bíríkì ni. àbí wọ́n á fẹ́ ọdẹ bá tẹ̀tẹ̀ tó bá ti lè darúgbó pé ìgbà tí ni yóò jẹ̀kú. ẹgbẹ́ lọ ọ̀rẹ́ wa wo bí ọ̀rẹ́ wo tún dùn lọ́wọ́ bójú bá tiẹ̀ lọ. sọ́mọ tó ṣẹlẹ̀ rẹ̀ ó dùn mí tẹ̀sí bẹ́ẹ̀. ó dùn mí tẹ̀sí bẹ́ẹ̀. ó sì ń gbé mi gan lára. kálẹ̀ wọ́n bẹ̀ ní kí Àdùnní ṣe báyìí. ẹ̀wọ̀n mi lọ́wọ́ gbọ́njà sí olóòwò wọ́sá mẹ́fà lọ́wọ́ rẹ̀. bàbá mi mà bàbá mi. ẹ ti ń sùn ẹ wọlé ni. ó dùn fún un lọ. ìbí mo máa dókòó mi jẹ́ ní ìbí mo bá ṣe lè. kárẹ́jú náà ni àbí kò sí tí mo ṣe nulẹ̀ ooru sì ti pọ̀ mọ rẹ ju lábẹ́ igi ní àìgbà tí ó sì kí ló dé. mo fẹ́ jáde èmi àtàwọn ọ̀rẹ́ mi. bọ́dà. abẹ́rẹ́ ìjà. àwọn tá a wá ní òṣèlú lẹ́sọ̀ ti ṣe. gbogbo rẹ̀ mo ti ṣe. èmi ò lè pé kọ́ ọmọ ṣe lọ àìṣe ránṣẹ́ àmọ́ má jẹ́ kí ilẹ̀ oṣù tó wọlé o ti gbọ́. ìjàkùmọ̀ erin san ọmọ tí a bí erin lóru. bẹ́ẹ̀ ni bàbá mi. o ti gbọ́ mọ̀ pé ọmọ àlejò o. arábìnrin ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ ìwọ jẹ́ ìsọ kọ̀ọ̀kan fún un bá a ti mọ làákẹ́ ẹ lílé òde ké bí ẹni o. ìyóòṣà àjànàkú ọ̀lẹ́kàn ọba tí òmìnirin sò tí jẹ. bẹ́ẹ̀ ni ìyóòṣà erin lọ lóko àgbẹ̀ ń tàka kò sí bàbá ẹni tó lè fi ọkọ́ pa erin. bẹ́ẹ̀ ni ó ti yé mi lóòótọ́ ni ẹ lè má gbó lójú àwọn igbó ló ogbó àtọ̀ yín. ogbó ìràwọ̀ òrì tó dáàbò. yọ ó tán. àjànàkú ń bọ̀ lára ọmọ àgbẹ̀ fìwé ṣeré bàbá ẹ̀ tó gbójú gbóyà gan kò jẹ́ dánrọ́ ẹ̀wò láṣà. Yẹ́dá! Yẹ́dá o! Oyè ǹdẹ́! Bẹ́ẹ̀ wo jọ máa gbádùn ìṣìgá àdúfẹ́ gbádùn rẹ̀ lónìí.
Alágbádá wálé, àrọ̀bá tẹ̀sẹ̀ àwòdélẹ̀. Bàbá ni àfún ayé, ayé àṣẹ gágágá, àtẹ̀pẹ́lẹ̀sẹ̀ ń tẹ̀yìn. Ẹ̀yin bá kórì wá níbi. Bẹ́ẹ̀ torí ìwà sí pẹ́rẹ́, ẹ jẹ́ wọn. Bẹ́ẹ̀ torí ìwà sàmù, ẹ kàn jọmọ. Èèwọ̀ ẹnì kò kí ń torí wíwé igbó kó pajá, ẹnì kò kí ń tì torí kíkọ́ kíkọ́ kó pàgbò, ẹnì kò kí ń tì torí wérewère kó pa òbúkọ. Èèwọ̀. Ìyá Ọ̀ṣun Àkànní dákun torí Ọlọ́run. Ìyá Ọ̀ṣun gbà mí o, ìyá Ọ̀ṣun gbà mí, ìyá Ọ̀ṣun mi máa tó sọmọ mi. Àkànní. Ẹ̀rọ tútù là ń bá lolúwẹ̀ rí kára kó tù ú pèsè. Ìyá Ọ̀ṣun Àkànní ara rẹ̀ ti balẹ̀. Ìyá Ọ̀ṣun ẹni nǹkan kan ò ní ṣe ara ẹ̀ ti balẹ̀. Ìṣe mo dúpẹ́ eléyìí ti di ọmọ olúwẹ̀ mo dúpẹ́ olúwẹ̀ rí sì ti tẹ́wọ́ gbà. Ìṣe mo dúpẹ́ o. Ìyá Ọ̀ṣun ọmọbìnrin kan ni mò ń wò lára ẹ̀. Sórí ọmọbìnrin tí mo wò òun ló dìrò ọmọ yìí, àmọ́ ọmọ fẹ́ lọ fi ọwọ́ àrífà jọgọ̀dì. Gudugbẹ tó ní lókè tó bá fi lè jà àtàbára lé tó tàbára oko. Ìyá Ọ̀ṣun lóòótọ́ ní ọmọbìnrin kan ń bẹ pẹ̀lú mi, àmọ́ mi ò bá a jáde gbogbo ibi tí ń lọ mọ̀. O ní láti bá a sọ̀rọ̀ dáadáa kódà kó o pè níbi tó ti ń gbọ́, kó o kìlọ̀ fún. O ní láti ṣọ́ àrẹ gidi gan kódà orí nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀. Àmọ́ máa gbé ilé ìlú ara ẹ̀ ti yá, o ò ní ṣòro mọ́ kódà olúwẹ̀rí dẹ̀ ti gbà. Ẹ̀ṣin mo dúpẹ́ o, ẹ̀ṣin ẹ̀ ní dààmú Àkànní ṣẹ́gbẹ́ ní ẹ̀ṣin torí mo dúpẹ́ o. Ìyá Ọ̀ṣun mo dúpẹ́ o. Àkànní mo dà mí láàmú mọ́ ṣàánú mi. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ o, ẹlẹ́dàá mi ò sí o. Ìyá Ọ̀ṣun mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Gbogbo rẹ̀ àbí amọ̀kú ọ̀rọ̀ mọ́.
ṣẹlẹ̀ mo ṣe wá dájú kí ló ń ṣẹlẹ̀ kò sí yóò tí wọ́n gbà tani lórí ẹ̀ tó bá máa ṣe ìgbà náà àti màá mú sí ìgbésẹ̀ kan náà ara yìí wá. Ìyá mi alẹ́ mi lóde funfun lómi o. Ìyá mi alẹ́ mi lóde funfun lómi o. Bẹ̀bẹ̀ mi alẹ́ mi lóde funfun lómi o. Funfun lómi o. Funfun lómi o. Ìyá mi alẹ́ mi lóde funfun lómi o. Ìyá mi alẹ́ mi lóde funfun lómi o. Ẹ̀gbọ́n ẹ pè mí. Àdùnní ó ẹ̀gbọ́n. Ṣàngó ń kọ láyé, Ọya ń kọ lọ́run, Ògúnlákayé rọ́ kẹ̀kẹ́ lágbẹ̀dẹ, ọlọ́rọ̀ lòun ò gbọ́. Síbẹ̀síbẹ̀ ọlọ́rọ̀ àbítí dìde. Ẹ̀gbọ́n mi, ẹ là lọ́rọ̀ bàbá là kì í yé. Àdùnní ó ẹ̀gbọ́n mi. Tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́, ó ní láti yẹra láàrin ewékéwé. Àdùnní, èmi ò mọ̀ bóyá àwọn tó ń bá rìn ni o. Mo jẹ́ mi tí mò ń sọ. Ṣọ́ra rẹ Àdùnní, mọ́ kó bá mi o. Ẹ̀gbọ́n mi, kí wọ́n pè wọ́n ṣe? Kí wọ́n fi nǹkan kan kí wọ́n pè wọ́n ṣe? Àti ohun tó o ṣe o, àti ohun tí wọ́n sọ pé o ṣe. Jẹ́ wá sọ fún ọ, ọgbọ́n la fi ń gbèlú àìlára, ìmọ̀ la fi ń gbèlú àìléèyàn, àtọgbọ́n àtìmọ̀ àtòye la fi ń gbèlú àìlẹ́nìkan. Àdùnní. Ẹ̀gbọ́n mi, mo bá ṣàkọ mi, ìsáàní wúwàkuwà, ìṣe nǹkankan fún wọn. Mo bá ṣe nǹkan fún mi, múlò mi kí ìṣe nǹkan fún wọn. Ìṣe nǹkankan ẹ̀gbọ́n mi, ẹ̀yin lè mọ tó ní mo ṣe ìṣe nǹkankan. Àdùnní, ohun tó mọ̀ kò ṣe nǹkankan. Àmọ́ mo gbọ́ tán, ọmọ ọlọ́fin ní ṣe. Mo mọ̀ tán, ọmọ ọlọ́fin ní ṣe. Ṣùgbọ́n ibi a bá fi pọ́n nǹkan jẹ̀kọ́dé, á béèrè lọ́wọ́ ìsìn. Èébú àlọ́ ń ta wọn, àbọ̀ níta náà. Pápẹ́ tó fẹ́ mẹ́ja, ta ní ń dẹ̀sí èyí tó fẹ́ máa wọ̀ sẹ́kù. Irọ́ lẹ pa, irọ́ kú ni wọ́n pa má jà kò sí ohun tẹ́fẹ̀ mi ṣe kókó báyìí lárọ̀ láti. 20 ọdún lónìí, gbọ́ngbọ́n tòkè gbọ́ngbọ́n. 30 ọdún lónìí,
gbóngbóń tòkè gbóngbóń ẹlẹ́mọ níjọ́ o nìjẹ́ wọn yan ara ni màgàjà yìí eléwàá akọgbọ́n òkú bẹ́ẹ̀ ni tí ń gbé mímì bí àṣà kúkú mi kú láwọlé ológun kúkú mi kú láwọlé ọlọ́sà òun ni wọ́n dápọ̀ Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń bẹ láàrin ọ̀tá wọ́n ní ó kára lẹ̀ ẹbọ ni ó ṣe Ọ̀rúnmìlà gbọ́ ó lórí ọ̀nà múyànmúyànmú ifá òun toro yóò kó yín jẹ torí pé ayé ti dákẹ́ tí ayé lọ́kọ́ ní kése lékelèké wọn kì í ṣe yálé olùmọ̀nà wọn kì í ṣe yò àgbọ̀dù péré ní jáwé péré dàgbò dínkùtù fagbárí ẹkùn tó ní gbà gbogbo níṣojú òkìtì sákọ́ ni wọ́n ṣe ń jẹṣu àmọ́dún ẹnìkan ò ní gbé balẹ̀ ilé kó wá jẹ mí a ò ní fi gúnugún bọ̀ gún lé a ò ní fi gúnugún bọ̀ gún lé a ò ní fi gúnugún bọ̀ gún lé a ò ní fi kàrà àbùkọ̀ fún àrẹ́jà ọ̀tọ̀ yóò ní wò tutù kí wọ́n fẹ́ràn kúrú bọ́ ó di ilé ọ̀tá ó di ilé olódì ó di ilé abínú ẹni ariwo gbàgbà ariwo ayé o ìdí onímọ̀ sí òru ọlọ́mọká tí ń sako yọrọ ara òkúta tí ń sako yó ejò ìfowópamọ́lẹ́yìn yọyọ lọ́dẹ̀ jẹun ẹ̀yìn ajílẹ̀ ní báwò ajígbẹ́dàpọ̀ òjì kùtùkùtù kóńdé o ọlọ́mọ olójú dẹ yẹ̀kọ́ olójú òjì mi bójú méjì lẹ́yìn ìyàmí àgbàgbà ní lójú rẹ̀ ẹ lójú dẹ bẹ́ẹ̀ lẹ lójú òjì ojú yín níjọ nígbàwọ́ orí gògóńgò tí yín níjọ nígbàwọ́ lọ́pọ̀ àtàkpàkọ́ yín níjọ lókìní ká olókìní yín bá gàjà olókìní yín bá gàjà olókìní yín bá gàjà ojú ìyàtọ́lé ojú ìyàtọ́kọ ọ̀dẹ̀ ẹgbẹ̀tì ní fọkùn kọ́lé tó bá ti wọlé tó bá ti fi gbàgbé lóko bí bá fún Ọ̀rúnmìlà bàbá lọ sógun kó èkó yìí ìfọ́ ló dẹbọ ní ṣíṣe Ọ̀rúnmìlà lódò ní sísà ìrì owó wọn ti ọmọdé ayé inú ọmọ ara táwọn látọ̀ ta lè nípò àtàkàrà màtá ní fàjẹ́ àgbàkálẹ̀ ní ti lọ̀pọ̀lọpọ̀ afọ́nùkọ̀ má parí adé fún Ọ̀rúnmìlà nígbà tí ọ̀wọ́ ẹ̀bọ̀rá lọ́mọlọ́rùn kábíríkítí wọ́n ní ó kára lẹ̀ ẹ̀bọ ni ó ṣe ó ń pè mo lóbì ẹ̀bọ̀ra kò lè rí mi bájà títí mo tọ́ tútù tí wọ́n tú ìyọ̀ lóru ni wọ́n tú epo nílé ẹgbẹ́ máa kú adé fún Ọ̀rúnmìlà èyí tó wọ́n ẹlẹ́yẹ dè lọ́wọ́ tí wọ́n dè lẹ́sẹ̀ wọ́n ní ó kára lẹ̀ ẹbọ ni ó ṣe ó ń pé ìwọ ni mo tú pẹ́rẹ́pẹ́ ìfọ́ tún mi sílẹ̀ lọ́wọ́ ayé o ìwọ ni mo tú pẹ́rẹ́pẹ́ ìfọ́ tún mi sílẹ̀ lọ́wọ́ ẹni bí. Elédùmarè ọba ńlá kí ọ̀rọ̀ ní ìtura tó dàbí ọ̀rọ̀ àsàdápá ikú lọ àdá tún nì ẹni tí mò ń lé tí mò ń tẹ̀lé ṣọṣọṣọ pé ọmọ yìí dá ọmọ yìí rìn mí òun ló pọ̀ ní ìgbà tẹ̀lé ọmọ tí mi wà nífẹ̀ẹ́ sí rárá tí mi ò gbà tiẹ̀ rárá ni wá ń pè mí tó ń kọnu ìfẹ́ sí mi fún rárá ẹ̀ ó sì kọ́ mí ní ìwọ̀ èmi ni mo wá dẹni tí wọ́n fi ìgbádùn ìdámú tí kẹríkẹrí ń bá ròde ìyẹn ló mọ ìfẹ́ máa ṣe eré ìfẹ́ máa ṣe eré bẹ́ẹ̀ ìfẹ́ mi ń parí bí o ti ibi ìpè mi mọ ní olúfẹ́ ṣé mi ti wá lókun méjì tí mo fẹ́ pò fún báyìí. ó ti pòfo olórí ibú àṣòsì lọ́nà ó ti pòfo èmi ti wọ káàkiri inú ìlú ẹ̀ ibi tí mo ti ń bọ̀ tí mo ti bẹ́ẹ̀ títí ẹ̀bá ojú ọ̀nà tí mo gbé wọn ó wọ́n gbọ́ fún mi níbi ló wà ó ti pòfo o kò ń dójú tì mí káàkiri ò ń dójú tì mí ṣé nǹkan tó ṣe sì dá báyìí sọ nílà káì tọ́pọ̀lọ́ rẹ̀ ò tí ì lọ́ṣẹ́ kò yòrò gbogbo tó ń ṣe yìí kò yẹ ọ olórí ibú lára ni mo ti bọ́ tí ń ṣe yìí tó ń sọ̀rọ̀ àwọn ni kíyàn fìfẹ́ hàn yẹn ọmọ tó dáa báwò ó fìfẹ́ hàn tó yẹ kí wọ́n náà fìfẹ́ hàn padà ọ̀wá ń tẹ̀lé àwọn ọgbẹ̀ yìí táwọn ohun tí ẹ̀rí ti ọ̀rọ̀ rárá àti rárá mo wọjọ́ kìíní àná bí kìíní kan tó dàbí ààfin tó gbé ìgbà tí lálá fọ báyìí láì ká ní pé àwọn ọ̀rẹ́ wa méjì tó náà ní ìfẹ́ rẹ̀ wọ́n wà ń bẹ irú yẹ̀yẹ́ wò ní ìmọ̀ tó ti tọ̀ a sì ń kọ́ ọ̀hún parẹ́ tọ́pọ̀lọ́ rẹ ti lọ ni Adigun Adigun oníṣòro ní ó ṣe jẹ́ pé gbogbo ọ̀rọ̀ báyìí lẹ́nu tí tó máa ṣọ́ṣọ́ṣọ́ṣọ́ tí gbogbo ọ̀rọ̀ ló yẹ kó o dá sí ni má fi lọ mí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí ọ̀rẹ́ mi ni ọ ṣe kí ní kọ́ bí paṣọ koríko ọ̀rẹ́ mi ni ọ ṣé mo fọ̀rọ̀ lọ ìwọ náà kọ́ ni tó o bá lè dá sí ọ̀rọ̀ báyìí kó o parí rẹ̀ má dákun
mo wà ní jẹ́jẹ́ mi tí mo fẹ́ lẹ́dàá mi sọ̀rọ̀ ó sì dé ó wá ṣúra mo dé mo ṣúra. tọ́pọ̀lọ́ rẹ yòrò ní àbọ̀pọ̀lọ́ rẹ lọ. ọ̀dà kò sí wàhálà mo ti gbọ́ tiẹ̀. tá a bá ń kọ́ tó ń parẹ́ tá à ń kọ́ tó ń parẹ́ ìwọ nu ara ẹ̀ rò ó lè ráyà fẹ́ èmi. Torí mo mọ bó ṣe pẹ́ tó nínú ìlú wa mi ò láyà ní kẹtẹ́rì tí ẹ rò ìwọ náà máa ń lọ ní àkóní ó. ọ ti gbàgbé bẹ́ẹ̀ jẹ́ sáyé wọn létí fárábàlẹ̀ ọ̀rẹ́ mi ní ọ mi ni wọ́n fẹ́ gba ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní gbàgbọ́rọ̀ àbọ̀jẹ̀ sáyé wọn létí bí ọ ti gbàgbé. ṣé o kọ́ tá ń pè mí sá lẹ́yìn àdìgbò ẹ̀fún ni ó nílà ajẹyẹ mọ́ ọ̀gbá lẹ́yìn yìí kí lọ tó mọ̀ ẹ̀fún náà. wọ́n ti bẹ̀rẹ̀ pé mo ti bímọ rí sọ̀rọ̀ pé mo ti bímọ rí tó wà ní abà kẹta tọ́kọ̀ ọkọ̀ rẹ̀ pè mí. tó bá ṣe dáadáa pé ọmọ yóò kú lẹ́dùn. ọlá aṣẹ tí ò tí ì kún tó ní iṣẹ́ ó sì kún ọlá aṣẹ tí ò tí ì kún tó ní yóò sì kún ó lè lédùn àyè òkú ojú rẹ ní òṣè. wọ́n forúkọ òkú ọ̀run bọ̀ láṣìírí torí ẹni tó bá ti jẹ́ àbíkú tí ò rọmọ bì ni wọ́n wà wá orúkọ kan wọ́n bá ń jọ báyìí wọ́n wà gbé lé lórí. ọ̀dà kò sí wàhálà bá a ti ń kọ́ tó ń parẹ́ ká ń kọ́ tó ń parẹ́ ìwọ nu ara ẹ̀ ní. àdìgbò ká má purọ́ mo ní ìfẹ́ ọmọ yìí. ìfẹ́ rẹ̀ ń dá mi lórí pọ̀ ọ̀rọ̀ ìfẹ́ bí àgbà kò lórí wọ́n sì mọ̀ wípé jẹ́ ń gbádùn gbogbo nígbà gbogbo tó yẹ kí n bá mi ṣe ni kí n bá mi bá aṣọ mọ́. lẹ́yìn ìgbájú bóyá kò tó tẹ̀síwájú yóò akẹ́bí yóò kàn wóye mọ́ lẹ́yìn ẹ̀wọ̀n ní yíláì ẹranko ìyàfẹ́ ni tó mọ̀ pé gbogbo tí ń ṣe ìpò òṣìṣẹ́ lásán èèyàn kan ní ti ń yọjú wò bóyá àwọn ará ilé yìí máa ń yọjú wò tí a ti ẹ̀gbẹ́ ìṣẹ́gbẹ́ já lamẹ́nu. Tẹ̀lé mi lọ mẹ́mu. Torí àwọn obìnrin láṣẹ́láṣẹ́ ọ̀rẹ́ wa ọ̀ mẹ́mu. ẹnu mi ò ṣí máa lọ ẹnu òtọ́ bàbá ò lọ ẹnu náà ló mu títí tó gbẹ lórí tó gbẹ lọ́rùn ara pa orí ṣàtì ala. ìwọ́n sọ̀rọ̀ sọ́rọ̀ rẹ̀ wá ní gbà kó lọ. òní tiẹ̀ ti gbọ́ pé ọ̀rọ̀ èsì lásán ayé ti ń ṣe ọ́. ọ̀rọ̀ fẹ́ ò lè yí o. mo yọ ìfẹ́ kò ní dáfẹ́ tó sọ̀rọ̀ mi báyìí kí é sojú lásán ó ṣẹ̀ṣẹ̀ dárúkọ lẹ́nu bá ti pàkọ́ gbogbo nǹkan báyìí lẹ́nu rẹ̀ ń tó ó sì fẹ́ fà á lẹ́yìn àwọn mi ṣẹ́gun nígbè fún nígbà. ń mẹ́mu. ayé burúkú. mo jẹ́rìí rẹ̀. òróró mo ti jẹ́ mo wá ń gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni pé lọ́ọ̀yọ́ mo ti ń bọ̀. dúró ọ̀rẹ́ wa ọ̀rẹ́ wa wọ́n ní pé Àyìnlá wa wò mí lẹ̀ ẹ jọ kí ni ìpàdé wèrè àtàsẹ́wọ̀n kí ló tún wálé mi tí bó sì pè wá ó ti ní òun ò bá wa sọ̀rẹ́ mọ́ kó lè kálukú máa lọ́ lọ rẹ̀ kí ló tún wá wálé mi. ó ti lè bínú jù àìṣe ní bínú mo mọ̀ wípé Àyìnlá ìkan láàrin wa ni àrò mẹ́rin ni wà má torí ọ̀rọ̀ tó sọ ní ìjọsìn o ọ̀rọ̀ bínú lásán ni ọ̀rọ̀ orí arán ni ṣé o mọ̀ pé béèyàn bá ń bínú ìsọkúsọ nìyẹn máa sọ jáde lẹ́nu ni. àwò ṣé bá ṣe ń ṣe ọ̀rẹ́ wa tá à ń gbáyàn káàkiri ṣé kò dùn mọ́ ọ ni. ìgbà mìíràn tá a bá rí ilé ẹ̀mọ́ ìwọ ìlú máa kówó lẹ̀ tí gbogbo ọmọ mẹ́mu tá a máa wúlò kété tá a máa dẹ̀gùn ó kálukú á máa ti ro lọ lé ni. bẹ́ẹ̀ sì ni tó bá dìgbà mìíràn ìgbà ni kò jẹ́ ká lọ síbi tó ti ń tẹ̀ràn pé ká máa jẹ́ràn rẹ̀ bá tí ń sanwó ṣé ìyẹn ò máa dùn mọ́ ọ ni. ọ̀rẹ́ wa ni kò sí dáàtì sí nígbà tó ní òun bá wa ṣe náà ní àní ìbínú lásán ni ṣèbí ọ̀rọ̀ àti iṣẹ́ oríire làwa ń tọ́ sọ́nà. àbúrò rí bẹ́ẹ̀ ló fẹ́ ó wù ní bá a nítorí káwá sọ pé àní bá ṣọ̀rẹ́ mọ́ ṣé ìwọ ò mọ̀ wípé ẹni mi ò jẹ́ ni èèyàn mi ò jẹ́ èèyàn kò lè dàbí aláàrú lóyìnbó. òun ti ronú dáadáa báwọn ìyẹn ó ti ronú dáadáa sọ. ìwà gbogbo ìgbà ló máa ń wà lẹ́yìn àti láàwí ká tó wí ká tó fọ̀ báyìí o ti bá sí lẹ́yìn kí ló dé ṣé ìgbówó fún wọn ni ìjọ̀wọ́ bí ìgbà wà lẹ́yìn rẹ̀ àlẹ́ ó tún wà lẹ́yìn rẹ̀ bó jẹ́ ìwọ náà ló ṣẹlẹ̀ sí ń wà lẹ́yìn rẹ̀ ni tó bá jẹ́ bẹ́ẹ̀ ni kò yẹ kí n máa bá ọ̀gán sọ̀rọ̀ ìwọ nìkan ló gòjù láàrin wa. ìbú ara náà ìbú ara kọ́ ọ̀rẹ́ jẹ́ lọ́wọ́ bí tó ti ní kíkẹ́ dáná rẹ̀. àwọn tó wéèrè bá mi dáná yìí wọn fi wọn rè nínú àbáwá yìí àwọn lẹ́nu ìtumọ̀ náà. sẹ́ẹ̀rì àwọn mọ̀ pé wéèrè wà ẹ̀jẹ̀ ká bá lọ ẹ̀ àwọn àdínkù yẹn. ẹ̀jẹ̀ ká bá àwọn náà. jálọ. ó parí
padà. Ó tún bá lọ lórí tí máa sọ lélẹ́yìí o. Ohun kan tí máa sọ tí n kò fẹ́ láyé mi tí màá ṣe pé mi tó pọ̀ dà ṣé ló lè yẹ kí n máa bá rìn. Òun lélẹ́yìí o. Kí ni gbogbo jákújákú yìí? Kò tún lọ mọ́. Bó ṣe máa ń ṣe èrè yẹn o, bó ṣe máa ń ṣe oníburúkú èrè yẹn o. A kàn máa ṣe bí olúndùn, a máa ṣe bí ẹni tó pọ̀ dà, a máa ṣe bí ìdìdìrìn. Ó ti ṣe wẹ́ẹ̀rì nígbà yà ń jáde. Kò sí gbogbo ẹ̀yẹ́ bá dáwọ́ lè láyé yìí. A kàn dúró sí i. Ọ̀rọ̀ ẹ̀ ti wá sún mi o. Ṣé ló máa ṣe bí olúndùn? Má bínú jù. Ṣé ló máa ṣe bí wẹ́ẹ̀rì? Má bínú jù. Mo pé ká má bá rìn. Ṣé àwọn àdìgún lẹ́sẹ̀yìn? Sọ́ọ́ ni máa rí bàbá kan náà. Kò sí kí ẹ wà láyé kó má ní tiẹ̀ lára o. Oníkálùkù àbí tiẹ̀ lára wa o. Abúdá tí ẹ̀ òun ló ń bá lọ káàkiri ẹ̀ òun lè bá yí yẹn. Ìwé ní máa pé kí ilé ká ṣe ni pé ẹ̀jẹ̀ ká má lọ bá ń lọ. Ká bá débi a máa lọ. Àṣehun tá a máa ṣe ní ta ń lọ yìí. Ẹ̀jẹ̀ dúró kí máa ṣe ná. Kí ìṣe tó kọ́ ó kàn máa dúró ṣe. Adé àpàdà lẹ́yìn wa kò ní tẹ̀lé wa lọ́mọ. Ẹ̀ sì wà la jẹ́ ká máa lọ. Ọwọ́ àdìgún yà mọ̀ pé tí wọ́n kọ̀ bá tẹ̀lé wa lọ náà ṣé àdìgbà sáyé wa ni. Ṣé kó tún kọ̀ bá tẹ̀lé wa sáyé wa ni. Ọ̀rẹ́ mi. Àjùn. Ọ̀rẹ́ mi. Àjùn. Àjùn. Èmi ló dé tó wá kárí bọnú. Kárí bọnú ò tó nǹkan. Mo wà àmọ́ ò tí ì dáhùn ìbéèrè tí mo ń bí. Èmi ló dé. Ọ̀rẹ́ mi, mo ti ṣàlàyé fún ọkọ oníṣẹ́ sí. Ó kúkú pèsè ara mi lọ́rọ̀. Ẹ̀sìn bíi ti kú pé bọ́ọ̀rẹ̀ là ìra wa. Ipò tí mo bá ọ yìí ò dáa rárá. Èmi ló dé gan-an. Mo sì ń sọ̀mọ̀ ń bẹ̀rù mọ́. Bí n bá sùn àyọ̀rá mi lọ, bí n bá fẹ́ wọ àyọ̀rá mi. Ilé ayé àwọn ìgbà bẹ́ẹ̀. Ó máa ṣẹlẹ̀ pé ohun tó bá ń hun ni, ó lè má tọ̀ sí mi. Tí ìlà wá tó tọ́ lára rẹ̀ tí ò bí lára rẹ̀. Ó mọ̀ ọ́ pé mo lọ́la. Èyí ti ṣe nínú ìkọlù. Àbúrò lápá ní bí wọn lóòrè. Ó sì dá mi lójú pé bọ́ bá pọ̀ ọmọ rẹ̀ pọ̀ lọ́nà. Elédùà yóò kúkú taari ẹni tí ò ní ìfẹ́ rẹ̀ sí. Tí ó ní ìfẹ́ rẹ̀ gẹ́gẹ́ bó o ṣe fẹ́. Tí òun ṣe pé ọ̀wà mọ́ ti rà rẹ̀ mọ́kùnrin lọ́rùn. Sọ́mọ̀ pé ìrọ̀rùn ni ọ̀rùn rẹ̀. Kọ́ ọ tújú ká kọ́ ọ sí é. Eléyìí tó ń ṣe yìí ìrònú ọ̀dà nǹkan wọ́n ń fa ìsàn ságbà ara rẹ̀. Tí ọ̀gbọ̀n pé kọ́ ọ bá ṣe ìpè lóòótọ́ àyìnlá yóò sì gbóbìnrin wá sórí ìsàlẹ̀ rẹ̀ tí ó sì lọ. Èèyàn tí mo sọ kí ni ọgbẹ́ kúrò lọ́kàn rẹ̀ yìí. Tójú ká ọ̀rẹ́ mi kò ní ṣe. Ṣeré ọ̀rẹ́ mi kí ni àyìnlá ò ní bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn tàrí ọkọ sí ọ. Ìyá mi Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè àwù awédè kó tó wọ ọmọ. Ẹ̀rọ ìyá mi ẹ̀rọ wọ́n ní tútù báyìí là ń balẹ̀ olúwẹ̀ rẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ ẹ̀rọ. ọmọ ẹja wọn ò mọ wẹrẹ fi ṣe ìdájọ́ Awele.
mi ìmọ̀ bó tiẹ̀ ṣe bọ́ tánú lé ariwo ọ̀rẹ́ yìí ni mo gbọ́ ni mo sáré jáde òun gan mi ìmọ̀ bó ṣe délé wa mi ìmọ̀ tó ṣe gbà mí ọ́. ṣé ọmọ ìkọ́ni ọmọ tó gbólóhùn yìí ọmọ ìgbólóhùn yóò ṣà ṣe é mọ̀ tẹ́lẹ̀ ni. ọgbọ́n àtọ́ ọgbọ́n àtọ́ o. ṣe rí àwọn ọmọ méjèèjì yìí òdù láwọn ọmọ méjèèjì tẹ̀wé wọn ń ṣe àìmọ̀fó lóko tẹ̀lé. sórí abiyamọ yẹn ó sì pọ̀rọ̀ ọmọ sórí ọmọ tí mo wò nǹkan kò bí ṣe ààrẹ ó yà àmọ́ tó bá ti lè jẹ́wọ́ ohun tó ṣe ní kọ̀kọ̀. Àdùnní. tí ó bá ti jẹ́wọ́ ohun tó ṣe ní kọ̀kọ̀ ikú lè rẹ̀ ṣe. Àdùnní jẹ́wọ́ kí ló ṣe. Àdùnní ó ti fi èèyàn kan sínú ìgbèkùn ayérayé kódà ẹni yẹn ò jára ayé bẹ́ẹ̀ ni kò jẹ́rò ọ̀run. Àdùnní ṣàánú mi o. ẹ sọ fún mi kó jẹ́wọ́ Àdùnní tí ó bá ti jẹ́wọ́ òkú dẹ́lẹ́jà. Àdùnní jọ ṣàánú mi tó dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ alábàáwọ̀ ojú méjì lọ fọwọ́. Àìjọ ẹ dákun Adégbòfò ló mẹ́yọ̀ kan sílé ní lórí. Ìtàn bí sílẹ̀ fún ẹ. Ọmọkùnrin tí ó jẹ ẹyin ejò ní abarapá yóò fi kó bá. Ìtàn bí sílẹ̀ fún ẹ. Ìjẹ́ kó mọ̀ ọ́ gbà. Ìwọ ọmọ yìí kàmádé ni ẹ. ṣé wọn náà ti rí pé ìkà ni ó fi oró yarò. ọmọ yìí pa mí. Àdùnní ó fowó yarò ó rí àwọn yànyàn bí ẹni tó ní kú mọ́. bíyàn bá tiẹ̀ wá ṣẹ̀ kí n ṣógun orí bíbẹ́ lòkù ló fi fọ́. rárá o yóò ṣe rárá. ìwà tó wù ìwà kárí ṣóun lélẹ́dùà. ṣebí téèyàn bá ṣe ohun tí ò dáa fún ẹ ṣebí wàá fà sọ́wọ́ elédùà ṣé wọn ní elédùà ni tó ló ń ṣèdájọ́ fún ara rẹ̀. wọ́n ní àwọn ìwà àkà tó ti rìn ló padà sí lórí rẹ̀. yóò ṣá kí wọ́n ní ṣíṣe wọ́ kò sí ṣíṣe kò sáìṣe àfi kó dáríjì ẹni tó ṣẹ̀. tí ó bá ti dáríjì ẹni tó ṣẹ̀ ó ti dáríjì. ayé wò sáàkàtú yẹ adáyé ni ọmọdé yẹ. ẹ má bínú ẹ fọwọ́wọ́ ní bẹ́ẹ̀ fi lè dínkù gẹ́gẹ́ tí mo fọmọ yín lọ bí ò sì sátẹ̀tì ẹ ṣàánú mi ẹ̀yin náà lè ní kí gbogbo ọmọ ní gbọmọ ìrìnkẹrẹ ní gbọmọ ọ̀hún nílà ẹ má jẹ́ ṣe àṣetì lórí ilé ẹ fọwọ́wọ́ mi. bẹ́ẹ̀ bá kú yùn. àmọ́ ní ìjọ ìṣó wọ́n ní ìjọ ìṣó wọ́n
ṣé tó bá ti ṣe yìí tó ti tán. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ó ti láti ṣe. Mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́. Ààrẹ ó yà. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́. Ìyá ọ̀rẹ́ yín ti lójú tó. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ o. Àmọ́ ọmọ yìí ká ní o. Ṣé ìgbà ń ṣe tẹ́lẹ́dùn àti mo rò? Ó yẹ kí n jẹ́ kí ẹ̀mí bọ́ lẹ́nu. Ẹ má ṣe bẹ́ẹ̀ dá o. Àwọn kò dá kí èèyàn máa fi owó yarò. Àbí ọmọ ẹ̀kọ́ mi tó dúró sí lọ́jọ́ kìíní àná tó ń bá mi sọ̀rọ̀ lówe. Ọmọ yìí lọ́jọ́ kìíní àná ló dúró síbi ibi tí mo jókòó sí ni tó ti ń bá mi lérí tó ṣe fatafata. Àmọ́ mo sọ fún wọn lọ́jọ́ náà pé àjànàkú ń bọ̀ lálàá ọmọ àgbẹ̀ sì wẹ̀ ṣe bàbá ẹ̀ tó jẹ́ bàbá ẹ̀ gan kò dẹ̀ dáṣọ orú ẹ̀ ṣọ̀rọ̀ nítorí pé wọn ò mọ̀ mí lọ́sẹ̀ fi ní ṣeré ká ní ìrìn tó tiẹ̀ abiyamọ tó tọ́ abiyamọ lójú ogún le àti elédùà. Ẹ dákun ẹ ṣé o ẹ mọ̀ báwọn ìwé ìwòyí bí wọ́n ṣe ń ṣe nu ẹ dákun torí Ọlọ́run ẹ dákun. mi náà ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́rìn yẹn lọ náà. àwa sábà yá ẹgbẹ́ ẹ ṣé o ẹ káyọ̀ ẹgbẹ́ lọ.